Murtado as a name is of Muslim and Arabic descent, meaning chosen, he whom God is pleased with. Bearer of this name is blessed by Allah. Ipso facto, it is heartwarming realizing that my brother, my alpha, my driving school private teacher, Tella Afolabi Murtado, is beloved by Almighty Allah. What a marvelous name from Al-Hajj Abdul Fattah Tella, to a noble son born on 12th January few decades ago. Ladies and gentlemen, family, friends and loved ones, join me on yet another voyage to the Tella dynasty in Iwo Land to celebrate an illustrious Nigerian, a cool, calm and highly intelligent youth from Iwo Land, the young Al-Hajj Tella Afolabi Murtado, on his auspicious birthday. Darling brother, congratulations on your birthday. I wish you long, healthy and fulfilled life. Al-Hajj Tella Afolabi Murtado, wàá dàgbà dùgbò, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì. Ìwọ ni wá ọmọ olódò ọba nílé Odídẹrẹ́ ọmọ ọba Tẹlúmere. Ńlẹ́ o, Afolabi Tella, ọmọ Olúkúewu, ọmọ Òjìlórúkàn bẹ́bẹ́ ọmọ ọbẹ̀ rere lóòkun. Ìwọ lọmọ Òṣùpálẹ̀ Àní Ògún, bàbá rẹ̀ lẹ́ni ọwọ́ ẹ̀ bá tó kó lọ túnbẹ̀ ṣe. Ọmọ Agbólú Ajé bàbá ọba. Ìwọ lọmọ Olóòkújà ọmọ Dìdeolú, ọmọ Ògbójú ọlọ́jà tó sọ̀yọ́rọ́, ọmọ afínjú ẹyẹ tó mumi lágbádá. Afọlábí, ìwọ lọmọ Abíọ́dún Àtìbá, akọ́yọ́ tó bí ẹni tó ago. Ìwọ lọmọ ògbúrò òwò sásọnù, ẹni gbúrò òwò tí ò sásọnù ara gan ní solúwa rẹ̀. Afọlábí Tella, ǹjẹ́ kí náà fi ń ṣòro nílé bàbá tó bí ẹ lọ́mọ? Owó ni, ọlá ni, iyì ni, ìwọ lọmọ ọbẹ̀ rere lóòkun. Afọlábí, eré yín là wá ṣe, Tella ọmọ Olúkúewu, ìran yín là wá wò, Tella ọmọ kí la rí fọba ṣe. Bàbá rò lẹ́jọ́, àwí wáyé onílẹ̀ ní ó jàre. Bá a sì rò lẹ́jọ́, Ìlújùmọ̀kẹ́ onílẹ̀ ní ó jàre. Agbólú Ajé ní bàbá ọba, ó mà di gbàgbọ́ ara ká o, ó di gbàgbọ́ ara ká o. Gbogbo ayé ló máa láàfin lọ́ba o, ó di gbàgbọ́ ara ká o. Al-Hajj Tella Afolabi Murtado, may God continue to grant you matchless istijaba. May you continue to be the chosen and beloved one by Almighty Allah. Have a splendid birthday celebration.